أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وبه نستعين يا أيها الرسول بلغ ما أنزل إليك من ربك وإن لم تفعل فما بلغت رسالته والله يعظمك من الناس إن الله لا يهدي القوم الكافرين ربنا لقادر الله فضل مديرا ربنا لقادر آمين ربنا لقادر آمين احفظ المدير آمين وقف الشرور ورزقه وكن نصيرا أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب الأولين والآخرين والصلاة والسلام على سيد الأولين والآخرين وعلى آله وأصحابه وجميع عباد الله من السابقين والمتأخرين جماعة المسلمين رجالا ونساء السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته أدعوكم في مولون وبارك الله وبالا برجل الله ندور يرو وباتي يوتون في أنوي توتون في موا بادي lori eto wa loni oba na ni ase ope fun alhamdulillah ati toro ike ati ige fa anabi muhammad sallallahu alaihi wasallam anabi to e po nla saaju awon eni akoko atawon eni kan yin oba ta dupe fun on lo ba awon eni akoko atawon eni kan yin ojise re na ni asaaju awon eni akoko atawon eni kan yin bakan na iketa toro fun ko mo pin lori e ko lo ba tun kari awon ara ile amen ati gbogbo awon irusin olohun oba patapata ninu awon asaju ti won ti lo ati gbogbo awon ti won bo leyin to kari awa na amen olohun ko pin kena kari wa amen oja wa na o leto si amen lai ni gbara lasiko
lori eto wa loni a ri pe to ti a se dari o na ni a se alaye fun wa nipa iwulo okan pataki okan pataki okan ninu ara eniyan a pe yun ni eniyan ati okan sugbon loni insha Allah a se agbeyewo akole oro lori okan lile lori eto wa yi na ati seto lori okan aisan okan ati iwosan re insha Allah eta be sagbeyewo loni ohun na ni okan lile okan lile lile okan kokun o le ashaddu da in yusabu bi ili insanu gini do to le koli bi eyi to le koko ju to lagbara ju ninu aisan ti olodun le fi sadawo fe da eni ko fun lokan lile kokan o le arun buruku ni o buru ju HIV lo kokan o le arun buruku ni o buru ju coronavirus lo kokan o le ewo imopo ta tun le pe talk of any aisan ti ma seyan laye any disease okan lile buru ju lo aisan ti o da ni okan to ba le se mo wi pe coronavirus eni o be lugbade re awon yo ma sa fun eni to ba du gbede HIV awon yo ma wa sora fun eni o ba du gbede Ebola ina aisan to ti se awon eyan dari ni abi awon yo ma sa fun se wa yi bawon eyan tin sa fun gbogbo awon to du gbede irun yi eyan si to le manage awon eyun eyan le manage awon to ba se kini to ba du gbede awon irun bi ewu se wa lara awon ti an ni arun tohun bewu se wa lara awon to ti eyan gbagbo taye gbagbo wi pe eyan le tara awon kadawo adawo tin be lara eni tokan re ba le oju ti eni o ni corona lo adawo tin be lara eni o lu gbagbe Ebola oju ti eni to ni okan lile lo to ni adawo tin be lara eni to lu gbagbe to ni aisan okan lile o buru ju teni o ni Ebola lo kini koko ta ba yo lo nbe ni pe okan lile aisan buruku ni tolo oba ma fi sadowo be da fe ni olo baba fe mi sadowo mu ko mi sadowo be mi ati yin amen okan lile beginning that the qalbi yasiru limari fi wahshatin law kana aliman pelu okan lile yi be yen ba je oni mimo aba yo si di eni ti o da wa lonni kata yun ayun I ma yun oni mimo to ba je okan lile be yen ba je olowo to ba je okan lile ayun oyun yo saye ko ni re nikan ba si be yen ba je aboro abojoba to ba ji olokan lile yo da ko ni yo fe pe iranse ko ni ri enikankan pe se yoba isini ko ri awon ti o se kabiyesi ti o se araka dede eni olodun ba fi adanwo okan lile to ba fi se adanwo fun koda bo ba ko goolu dani egbon goolu po lowo re debi pe ongan goolu ni won pe pe ongan gan pe baba goolu iya goolu ibiti o fi aye soro to fi oro se aye pe ti o ko gbogbo re aye jode pelu okan buruku ti n be lara re okan lile ni yo si ma saye ko ni re ni kankan ti o ba si egbomiye aye oko to n towo owo e won ako to omo si oko to n towo owo e aya oko to n towo owo e koda omo gan le kon baba tokan bale laleju okunrin oko iyawo a ma taro okan lile o le ti dapa olori eru a ma olowo a ma taro okan lile yo deni ti o ma saye talika yo si ma lo yepere talika oba yo wo tun yo wo si kare nikan pe ranse to ba jo lokan lile okan lile o buru dabi pe ata olodun so pa nabi muhammad sallallahu alaihi wasallam olodun ninu dera ta se kuri nabi muhammad
inu ore ta se fun o inu ke ta se fun o ni pe ani ki okan re anab mahammo oro fami ma rahmatin min allah lin talahum ala ninu dara ta se fun re anab mahamma ike ta se fun ire anab mahamma ni bi pe oro oro fa won sabe re ni wala okun oro leje fun fun goli zol qalbi awon mi ninu aye won gbagbo fe bi ka ma ka fa no oju ka ma ranju han bi malu robe won gbagbo pe ni awon ofi lawon ofi command di ona fara awon iyan keyan fi command di ona ko make ara re onbu ko onbu ara re fun tan be lebe re ko onbu ara re fun ayawo re ko onbu ara re fun omo re ka won omo re le berin to won lodun e ki yawo re le bo damana ko bo soro ko gboro ko de ti si ko mo ma se bi aja ilekuru ogbo mi ka won omo re awon omo se re ka free si o kan freedom si e ibe la fi ma me le niyan so ori to ba ti ranju han o pada baye re be bi wi pe oni re nikan be se ma ni fa bi ma rahmatin min allah fa bi ma rahmatin min allah lin talahum ima mo awon olola aye awon olowo aye gbogbo ni kaluku won lawujo wa majority won won gbagbo wi pe won gbogbo ma yato laarin olowo seru ki lo fe gba ni be eru omo eru ni won na epe omo epe ni o abi kini alaijama nkan ni omo alaijama nkan kini o to npe ra re gan se tori owo tolorun oba ti fi se so fun e se tori ala tolorun oba fi da e lola se tori ipo tolorun oba fi da e lola na lo fi pe ra re ni nkan ta ba yo gbogbo title ti won fun o ti an so mo olorun ta ba yo ku so yato se mo eru abe re ni se olori meji ni so oloju merin ni se olorun meba ni abi kini sugbe ase olohun oba ti nbe lara re na e gbo mi ye tolohun oba fi se kini tolohun oba fi bi osa yeto eni ki awon kan kan won ma ku si fun oyan o tun gbodo si opportunity yan lo olohun ni ore ta se fun ire anab muhammad ire ta se fun ire ta se fun ini ti olohun oba ni ko mo re yan lo e gbo gbogbo eni olohun so re ko mo re lo olohun ni anab muhammad o mo re lo iwo to oga o lo re ni re ni oga o si tori eye pere eye pere ara re o nlo lile nbi oto si o nlo dide nbi oto awon majority ru awon won yan nbi oba ye kan de si won ma wa le han nbi oba ye kan ti a je kan proof omo lu kan proof pe niyan la won wi pe yan gidi la won e wa ri ti won ma se ra won bi won ma lo ra won rada uselessly olohun oba aleke olabiri alabi o se ti e be inu dera ta se fun re anabi ni pe le talahu olohun ni oro fun wa wala o bi ola ja le bi pole o ti wa tori e godi zon e ko le bi o se dera ga de bi wi pe awon eyan wo fi wa ma asa pe olohun ni lo po ta to don to ba lo ja lo mi mu ala lile godi zon qalbi to ja lo ka lile laun fadu min haun olohun ni awon sabi o ba sa lebe re awon eyan o ba sa fun o ni re ni kankan ti o bo se mo fafuanu ko ba ri be o ni sai ma ra won ti o ma se mistake ma moju ku fun won wastagfir lahum ma tolo aforiji fun won e to ba se elese kan washawirhum fi amri so wa la ta tele oyan na la ka nbe lori won o mo ro pe ntori wi pe won ti wa gba ni eyin re ko wa wo wi pe iwo ni olorun ranse ko wa wo po ni gbamaran ti won tani kan ba nbe tororo ko da pe ko ma gbamaran lodo enikankan anab muhammad lo yo je anab ti pe lo won ba so wa yin kale fun o na lolorun to wa so pe shawirhum fil amri ma ba won se maran ma ba won damaran ma damaran lodo won na lori alamari ko kan te ba fe se ma damaran wa shawirhum fil amri ai ma ye awon atojuwe be ninu otesin to je pa anab muhammad imaran to gba in lo fi sase yori gas wa tu le khandaki ogun khandaki ti abi gbe koto yi odidi yi lo ro madina ka ni agbegbe bi awon keberi fe gba wole imaran la nabi gba lodo salmanul farisi pe gbogbo ogun na ka ma ko opo ku ada
gbogbo ogun ko ma ja masala ma ki logun ete logun juja e se je gbe ko to yi odi ilu yi ka ana ma mo si ba mara se ko gba wa yi ni eni olorun ran senu salman ibn farisi inu asabi anabi lo si wa ana bi ma ma ta ti salman ibn farisi ogbo ti e ogbo mara re o si lo imara re o si se won lanfani itan si belu islam do ni aro yi ko si to le e te ka anabi ma ja anabi ma gbogbo aseyori oni odo anabi le lo si tun pada lo ayi be ko ni ni baye ti rinu ni aseyori to ga kan ma ni awon kan ni o ma lo ni irinse oni o si pada ma laseyori un sugbo ba seyori yan ba de ke se pe ko ma wa pe mi lọlọrun o ba ranse ko ma wa o ma re ni jo tun ma fi awon te ti mo pe wo lọrun won si ti gba bo awon wa ni ta ba ta ba won ni ayo ba gan ni ta ba keru inu eru baje e to lo won ba tu wo ti to se bo gbe oni ijoga won si ti gba fun o gbogbo wahala to ba tu wa se iwo na lo tun ni aseyori ibe mo wa fenu wi jade o wi tele aye ti mo olohun oba ti mo si ti bu olu be olohun ni la okun ta fandom to ba lo ji ala mo ta fandom ta ja te gbogbo to ma ina lo so ayo ba ni bi abagbede a ko gbodo soro de be ibi ta abagbede ai soro de be to ba yi pe bo ti lodo nu na lo fi gbogbo enu soro o pada jabo o ye pere be ni e fa du mi ne haoli o pada gbo sa wi fo pe ko so bondere lo pa du mi ne haoli ka won po ku legbe re o ni re nikan bo se ma o fu anu olohun ni to ba ri be to ba se mistake moju ku o fun wa wasta go fir lahu ma to ra poriji fun wa wa shawiruhum fil amri ma wa ba won se maran ma da won ma ba won se maran lori alamari aye fa ida azam to ba pinu lati fa nkan kan ala allah inna allaha yuhibbul mutawakkilin ola ni to ba ti pinu lati wa se nkan wa gbara lọlọrun oba ọlọrun oba ni fe sawon tan ma gbara le awon tan kokan le e gbo mi ye ifi okan lile ewo nkan ba ni kan ba nbe to je ifi o ye ko lo ijoga ijoga te pe pe on challenge bu ni ti o se ni o gbara challenge anabi muhammad oyo je te pe gbo to ba se o da ni ko da ni awon yo sa ma tele na ni anabi okoko ni se nti o da àwọn quality ibu tó wá lè já ní ráǹkì ní ọlọ́run ọba sọ pé kọ̀ yọ ànábì náà lẹ́yìn tánàbì náà bá nírú kú tó bá nírú àlébù yẹn la yóò yọ ọlẹ̀ fún un wọn kí wá nìwọ owó kìlọ̀ dìdání tí ń jọ lójú tó gbàgbọ́ ipí pẹ̀lú owó rẹ àwọn tí ń bẹ lábẹ́ rẹ ọkàn lè máa lò wọ́n bí ẹranko kọ́ máa tírìtì wọn bí ẹranko pé kò sí sí kankan tí wọ́n ṣe ọlọ́run tí ọ̀dẹ́yìn ọba ti lówó lọ àjàjà kó tiẹ̀ wá jẹ́ ni tí ń sáàbù lábẹ́ rẹ wọn àjámọ̀ nǹkan olórí pípé tí ń bẹ lábẹ́ rẹ tí ń sáàbù rẹ olórí kúkú ni lọ́dọ̀ rẹ tó ọba wa rẹ ni orí ẹ̀kú tó jìnà sí ọ eléyìí olórí rẹ pé lọ́dọ̀ rẹ níjọ́ lọ fẹ́ ṣe yín dà ọkàn líle àìsàn burúkú ni tó jẹ́ pé kì í jẹ́ kéèyàn ò ṣe kí ni kì í jẹ́ kéèyàn rẹ ni bá a ṣe ìgbéyìn abágbá yìí láàárọ̀ àbùkù ni ọkàn dẹ̀yìn ayé ẹ̀ àfi tó ń ti ìbá túbá tó bá ronú píwàdà tó bá gbọ́ wá sí ẹni kan lè tọkànnú tọkànnú yóò dà lé rẹ gbé yóò dà lé rẹ gbé àgbà tí òbí inú lọmọ rẹ ń pọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ o bàbá ẹ ṣe rẹ ṣe gbọ́ bójú ẹ bá dà ọ̀rẹ́ wá gbọ́ ìwà rẹ wá jẹ́ kí wà dà ìwà rere ni o sì fún ṣàtàní ìlò fìdẹ kọ lọ. mo gbọ́dọ̀ kalẹ̀ jẹ́ kí wà dá ìwà lọ bá wúre bí ẹ bá gbọ́dọ̀ kalẹ̀ báyìí kò mú oúnjẹ ẹsẹ̀ tó wọ́n ló ń jẹ rẹ̀ ẹ máa dùn gbogbo ẹ kọ́sítọ́mà àwọn sọ pé ẹ wá bí ẹ̀fọ́ fi ẹ lọ bòmí o torí nígbà ẹ̀yìn nìkan ni báyìí ọ̀bá rẹ̀ lòmí ọ̀ra òwú bẹ̀ fún kọ́sítọ́mà kan lónìí òwú bẹ̀ fún kọ́sítọ́mà kan lọ́la òwú tún bẹ̀ fún kọ́sítọ́mà mi nígbà ọba yẹ òní padà rẹ̀ nìkan kan mọ́. gbogbo ọ̀dà kalẹ̀ jẹ́ kí wà dà ọ̀gbọ́kà o tún lo dẹ́rẹ́bà míì o lò rẹ́dàrà dá o lè dànù ọgbà gbogbo owó ń bẹ lọ rẹ bí dẹ́rẹ́bà kan ọba bọ ọsẹ mọ́tò pè mí nígbà ọba yẹn gbogbo dẹ́rẹ́bà náà ìfọmísọ ọkàn hàn pé bàbá yẹn bàbá burúkú ni o bàbá olówó yẹn olówó ogbó ni yọkàn máa tírìtì yẹn rẹ́dàrà dá yọ máa ṣe bíbẹ̀ páwa náà ti àti àgbà ó forí wa rún páwa náà lè jẹ́ yàn
an to bo pada ma sa fun ni keke ma bo ba gba o si se de de ka dawo lara re ni o gba gbo yi po o ma rowo to fi ma be lomi o pada ni re ni keke ma nbi to ba ye ara re be de de be ni bo ba be yawo to ba fi wa pele ba lo o fe yi oko le o fe to oko le o fe ti bi oko le nbi o ba ya iru o pada kan kaakiri ayo o pada ni ro bi fe ma ba ba si ro bi fe odo e te bi yo pada ba ye je to asi lo to ni le ko o ni le ba lowo e gbogbo ya to ti fi ji awon obi kan si waju e to lo fi se pasan fun olopada fe wallahi tallah ti olo wa testi o testi ya pasan so ba le yin la o so ba da bi gbogbo ja ka le je ki wa da iwa lo ba awure iwa rere ki se gbe mo ni oju wura fada ka lo gbo Bobiri ba re wa ti ko ba ni wa ile oko asoro ododo bo je ba da ore wa ni iwa le wa je ki wa da ni iwa re re ni o si fu satani in lo bi de ko lorun ko ba mo lorun lokan lokan ko bi run to un gbawe to bi gbawe to de tun se aji lai si wa asan ba sa ni bo je ba da ore wa iwa le wa de ki wa da iwa re re ni o si fu satani ilo ti de ko lo mo yo darun gbe si darun gbe si o abo we la wa ni o we la wa ni o sokoto ti o to le lai si wa asabansa ni bo je ba da ore wa owo iwa le wa je ki wa da iwa le re ni o si fu satani ilo bi de ko lo bo bi ri ba ma kewu bo ma kewu bo de ise si da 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 pelu bori re lai si wa ase bansa ni bo je ba da ore wa bo iwa le we wa je ki wa da iwa re re ni o si fu satani ilo bi de ko lorun agbo iwa da inu wa to buru ju inu kokun o le boke da ba le yo buru ni wa iru won ibi ti won ma ta ma ri ti won ma se bi omo luabi si ibi ti an ba ti ni target pa won ori emu kan ni ti an ba ti ti won ba ri nkan ti won gba lowo arara won re bi ati do bale fun ta ba ti wa gba tan igberada arara na ori re ni oni won tun fe won fi batate mole ti won fi tun ma lo gba nkan mi ti won ma wa awon olokan lile aye ti an ma se ni won ni gbogbo tageti won laye won o loju ti ati koyin seni ti en roore loju e loro e loni ti o ba ti si nkan be ma ita nje lowo ni se yi eni o gbe yun fun wa ba ti nje lo ni ti an ba ti tun ri elomi to tun gbe nkan mi lo to loore ju yun lo awon atan saye use and dump won ti yan eni ti o gbe ti en je lo ni won ti yan loju won ti tun wa na bi won se to we ara won si odo elomi to gbe nkan mi lo nu awon alaje be nlo le awon olokan lile eda okan lile ki je kedo meri okan ninu awon arun tin benbe nu ni okan lile ki je ki oro olohun oba ko sanfani olokan lile ki gba moran be gba moran tinu e ni o se ife enu oni je odadun olokan lile bo ba saburu okan lile oni je ko le ko ti e le regret pe on saburu why you see yo ko mama yo ko mama se se wi pe yo ma wa excuse ya lamu to na si mo pe to nse oda yo fe ma wa excuse o gbagbo pe la kai to wa won iru won ma gboju logbon won ma gboju lete won ma gboju le pe awon ni e no tawon o bi rojo tawon o fi se bi dare fun awon
l'Ọlọ́run ọba àlekè ọlọ́bìnrin nínú amálíwò mi núnà. Àlábìnà ìdàdù kí Ọlọ́run wá jẹlẹ̀ kúlù búhú. Tẹ́rẹ́ ní tọ́kàn rẹ̀ bá le, Ìmánì oró kan kì í sí lọ́kàn wọn. Àtọ́kàn wọn bá le, ìgbàgbọ́ kì í sí lọ́kàn wọn. Bí ẹ bá fẹnu ṣe bí ẹni pé àgbọ́lọ́n gbọ́, ìṣe wọn kò ní jọtẹ ní ọgbọ́lọ́n gbọ́. Bí a bá jẹ ní ire níta, kọ̀kọ́ wọn ẹni èṣù ni wọn. Àwọn tọ́kàn wọn bá le. Ọlọ́run ní ìdílé mọ̀lẹ́, irú àwọn tọ́kàn wọn bá le, bẹ́ẹ̀ Ọlọ́run bẹ̀ wọ́n kì í gbọ́. Bí a bá ṣe bí ẹni pé Ọlọ́run ọba ṣiṣẹ́ lára wọn, irọ́ ni. Wọ́n tún lúbọ ni kí wọ́n lè bá padà ìṣíkútì ìfú làwọn wọn sọ̀sẹ́fúlẹ̀. Bí a bá bẹ́ẹ̀ ni bú ọlọ́kàn líle tó bá lòun gbàgà fún àgẹ́ irin kárí ilé ọwọ́ àjọgbà lójú fún ọ tó ní ọwọ́ àjòkó sí. Kí èso àga nì tó bá lòun ṣe ń jẹ fún ọ, ìwọ olóko lè fún ọ tó ní ọwọ́ àjẹ. Kí èso ń jẹ yẹn. Bí ẹni bú ọlọ́kàn líle tó bá lòun dáṣọ wọ ẹ ọ̀dọ́ mi dáadáa. Láhìláhìláhìlá pọ́ìsìn ìlópò máa sọ májèlé lọ́ fẹ́ẹ́ gbówó ẹ̀ fúra. Ọlọ́kàn líle gbogbo ọwọ́ tọ́kàn rẹ bá lè dákú kí ẹ sára. Àwọn tọ́kàn wọn bá lè wọ kì í lẹ́rìí ọkàn. Àwọn aṣàbùrú tán wọn sì tún wò ó pé kò sí pírọ́blẹ́mù torí wọn á gbọ́kàn lówó, wọn á gbọ́kàn lágbára, wọn á gbọ́kàn lété. Wọn kì í sì gbàgbọ́ wípé àtúbọ̀ tán ń bẹ. Wọn á gbàgbọ́ pé àtàṣe tiẹ̀ tó yí wọn lọ́wọ́ wọn ò smart tó ni. Wọ́n máa gbọ́kàn lé smartness. Agbójúlẹ́gbẹ́ pẹ̀lú agbójúlẹ́tẹ̀. Agbójúlẹ́tẹ̀. Lọ́jọ́ yìí gbé eyín de dápò dáàbò bá nì. Ọlọ́run ọba àlekè ọlọ́run ní ìnàmọ́lì mú mi núnà. Ìnàmọ́lì mú mi núnà làbínà ìdádù kí Ọlọ́run wá jí láti kú lóògùn. Nígbà tí ọlọ́run ọba júwe àwọn mùmìnì ọlọ́run náà mùmìnì àlá kọjá wípé tí a bá dá akọ ọlọ́run létí wọn. Wá jí láti kú lóògùn. Ọkàn wọn sì bẹ̀ pẹ̀ ìbẹ̀rù ọ̀gbọ́nú ọkàn wọn. Àwọn tọ́kàn wọn ò le nu. Àwọn tọ́kàn wọn rọ̀ fún Ọlọ́run nu. Ọlọ́run ní tó bá dá akọ ọlọ́run létí wọn. Tí a pọ̀ ọlọ́run dẹ́rùbà wọn. Bóyá wọ́n bu ọmọ nìkejì wọn sí. Tí a bá pọ̀ ọlọ́run kọ́ wọn lọ́rùn. Ọlọ́run lẹ́rù ọba àwọn ọkàn wọn gbẹ pẹ̀pẹ̀pẹ̀. Àwọn mùmí ní gidi ni wọ́n ni. Wà ìdá tu ni yẹt àní ìmú àyà tuhu zádà tuhu ìmánà. Ọlọ́run náà mùmí ní gidi. Àwọn làwọn fẹ́ pé tí a bá ka àmì Ọlọ́run ọba tẹ́ka ọ̀rọ̀ Ọlọ́run ọba létí wọn. Ọ̀rọ̀ Ọlọ́run tẹ́ka létí wọn yẹn yóò tún ṣàlékún ìgbàgbọ́ wọn. Wàhálà rọ̀bì ìmùyàtọ̀ wá kálù nà. Wàhálà rọ̀bì ìmùyàtọ̀ wá kálù nà. Ọlọ́run ní àwọn mùmí ní òdodo àná fẹ́ fi ẹgbẹ́ kan lọ́lọ́run gbára lọ́lọ́run. Wọ́n ní torí wípé àwọn fẹ́ ṣèfẹ́ ènìyàn. Kán wá fi á máa lọ kọ Ọlọ́run ọba. Wọ́n á ní torí pé àwọn ò rówó lọ́wọ́ ènìyàn. Kán fi á máa bọ̀ dàbí ẹni ká lọ́wọ́ máa rúfin Ọlọ́run ọba. Aláwọ̀ fi mí yàtọ̀ wá kàlú náà. Wọ́n gbàgbọ́ pé kọ̀lílùn ẹ̀gbọ́miyé kọ̀lílùn ẹ́ mínàlẹ̀ aláàlì kàfáàhùn. Wọ́n kẹ̀sí irun mínàlẹ̀ haramì kàfáàní. Ẹ̀gbọ́ èyí tó pọ̀ nínú haramù bí n tó ti tán ni. Èyí tó sì ṣe kí ni. Èyí tó kéré nínú haláàlì ó ti tó àwọn. Wọ́n gbára lọ́lọ́run ọba. Ọlọ́run náà mú mi ní òdodo ni. Wọ́n gbàgbọ́ pé Ọlọ́run ọba ọ̀fọ̀wé ni òní báwọn. Kí Ọlọ́run ọba ní fẹ́ di àkóso. Wọ́n mi máa. Gbogbo bí olówó kan fi ṣe làbìlàbì kó yìí sí wọn. Olówó ò ní di ìkẹ́kọ̀ọ́ dání kọ́ wá torí ẹ̀ kọ́ wá bí a sọ wọ́n dẹ́kọ̀ọ́ lọ́hùn. Àwọn tẹ́ pé wọ́n di orí ayé dání. Orí ọwọ́ wọn dàbí orí ọwọ́ èṣù ni. Èṣù tó di òfúnni lẹ́gbìn ni máa béèrè pọ́n lọ́wọ́ ẹni. Èṣù ni ayé bá ní àwọn ilé àwọn ẹni èṣù ni wọ́n ṣe. Ayé bá ní àwọn ọlọ́kàn líle ẹ ṣe. Àwọn tó gbọ́kàn lé ọgbẹ́ tó gbójú lẹ́tẹ̀. Àwọn ọlọ́kàn líle nínú ayé tí ẹ gbọ́kàn lágbára. Ayé bá yẹn ni wọ́n ṣe. Àwọn kò gbọ́kàn lọ́lọ́run ọba. Wọ́n pọ̀ bọ́lọ́run ọba wọn bíi. Ọlọ́run ṣùgbọ́n àwọn onígbàgbọ́ òdodo. Ọlọ́run ní Ọlọ́run ọba wọn ni wọ́n gbọ́kàn lé lórí àwọn ọmọ yìí. Wàhálà bí i mú yàtọ̀ wá kàlù. Ọlọ́run ọba wọn yìí wọ́n síwájú àlẹ́bínà. Àlẹ́bínà yóò kí mú nà sọ̀lá. Ọlọ́run náà mú mi ní òdodo làwọn tí wọ́n máa kírun tán máa gbẹ̀rùn dúró. Wọ́n mi máa rọ̀ṣọ̀kọ̀ náà hùmù yóò fi
Bọ́kàn ṣe rí ẹ̀gbọ́n mi yé, àhán wọn náà yóò padà máa sòkòfò bọ́kàn wọn ṣe rí.
te ba wo won le ni re lana ahan won pada ma tu asiri won awon lo ma ri ti won ma bi lati je lagbe o ti ba wa se mo se eni kaye re o da o tun ma si wi pe bi ti n ba se tele na ko fe kaye re o da labe re bi ko sa le je wi pe ko sa mo ko pe bi o ba lo 1 naira lasan afi ko te wo si yo ma wa wona bi o se wa fenu batiti ru won je kaakiri ni koko ati ni gbangba asiri asiri koko kan won ahan won si tu pada ahan re na ni o ma se kini ini o ma fi tu asiri ara re ta bi ma mo wi pe ntin be lokan re o da to ba ni be onikaluku wa eda ko eja satusi okan wa titi en be lara re temi en be lara mi awon ti ba nbe lokan re lo tun se àwọn tí ń bẹ lọ́kàn tẹ̀mí kẹ́mi tún ṣe ó kálukú sámi kọ́sàyẹ̀wò ọkàn rẹ̀ sẹ́mi pa ní muhammad ó ti jẹ́ àmọ́ wípé kì í rá àtúlẹ̀ kùránì ìní tí máa ti pẹ́pẹ́ ọkàn ní máa ti pẹ́pẹ́ ọkàn kùránì tí wọ́n ti pẹ́pẹ́ ọkàn yìí ẹ̀gbọ́n mi yẹ kò wúlò fún ta ni kò wúlò fáwọn ọlọ́kàn líle kò ní sàǹfààní lọ́dọ̀ ọ̀ tiẹ̀ tọ́lọ́ lọ́wọ́ bá ti jẹ́ mọ̀ wípé ọmọ mi ní òdodo àná tọ́jẹ́ wípé tí ẹ bá ka kùránì létí wọn kódà bí ọlọ́kàn líle bá jẹ́ àbá àti fi kùránì ṣe wá sí fáyé àwọn èèyàn máa ṣàǹfààní bí wá sí rẹ̀ nígbà mi ó ń gángan kò sì ní ṣàǹfààní bẹ̀ irú àwọn ọmọ yẹn látọ́lọ́ sọ pé àtàmù ń náà náà ṣàbìlì bí rí sẹ́ẹ̀mọ ẹ̀kọ́mí yìí láti ṣe rere ẹ̀yin ò ní ṣe rere ẹ̀yin gángan tàbí ara yín ẹ̀yin gángan lẹ́sìn ka kùránì bá láyé ṣe làákàn sí tẹ̀ kàní irú àwọn ọmọ yẹn wọ́n wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni gbogbo owó ọmọ yámi tó ń pèpè sẹ́sìn àbí wọ́n ọmọ yámi tó ń pèpè sísú náà bá a bá fẹ́ pèpè sísú náà má fọkàn líle pe àwọn èèyàn ọ̀gbọ́n mi yé ọ̀lẹ́ má sì fi ìwà bú ara rẹ ọkàn bú ara tiẹ má fi ba súnà ló kọjẹ ẹni tí ó pèpè sísú náà ọ̀gbọ́n mi yé ọgbọ́dọ̀ jọ ń wà pẹ̀lẹ́ ọgbọ́dọ̀ jọ ọlọ́kàn yírọ̀ ọgbọ́dọ̀ jọ tẹríba ọgbọ́dọ̀ jọ ọmọlúàbí kọmọ wa jẹ pé gbogbo òwa bú ara rẹ ìwà àbàjẹ ara rẹ ilé ọmọ wa pè súnà fáwọn èèyàn ọmọ á fi ìwà bú tiẹ bọ súnà ló kọjẹ wọn wà á rò pé súnà náà ni ọ̀dà bẹẹ bójú ẹ bá da ọrẹ wa sọdọ ìwà lọwọ àjẹ kí wà dà ìwà rere ni ò sí fún sátani ìlò fi ìdẹkọ lọ. bójú ẹ bá da ọrẹ wa ìwà lẹ. sokoto ti o to lẹ láyé ní wa àṣà bá ń sá ni. a ní bókè bá dà ọrẹ wo. gbọ́ ìwà wíwà jẹ́ kí wà dà. ìwà rere ni o sì fún sátani. ìlò fi ìdẹ̀kọ lálùsẹ̀. bóbìnrin bá máa kéwu. bá máa kéwu. tó dẹ̀ iṣẹ́ sí dáadáa. tó dẹ̀ tún pẹ̀lú borí rẹ̀ láyé sí wa àṣà bá ń sá ni. bójú ẹ bá dà ọrẹ wa. ìwà rere wa jẹ́ kí wà dà. ìwà rere ni o sì fún sátani. ìlò fi ìdẹ̀kọ lánàá. àtúnṣe tó bá mọ̀ lọ́rùn lọ́kàn. lọ́kàn. tóun kírun tóun gbàwẹ̀. tóun gbàwẹ̀ o. tòdẹ tún ṣe àjìyí láyé sí wa. àṣẹ bá ń sá ni. bójú ẹ bá dà ọrẹ wa. ìwà wíwà jẹ́ kí wà dà. ìwà rere ni o sì fún sátani. ìlò fi ìdẹ̀kọ́ náà. èyí ló lọ́run bá wa sọ nínú kùránì. ọ̀rọ̀ tó yá bá wa sọ nínú kùránì. sẹ́gbà sọ́tẹ̀ yìí lọ́rùn. àwa ti gbọ́ àwa ti gbà ó sì tẹ̀wá lọ́rùn. kí ló dé tẹ́gbà tẹ́gbà tọ́tẹ̀ yìí lọ́rùn. nítorí kálábà sáà má má bò dáadáa ríra. kálábà sáà má má bò dáadáa ríra. kálábà sáà.